lẹ́tọ̀ tó ṣe lánàá ó ní ọ̀yí tó ṣe tí mo fi rìpláì rẹ̀ ó ní gbogbo ẹni tó bá sọ wípé alimamu sẹ́ni alẹ́sàlámì yẹ sílù lánàtòlá alẹ́ ó lọ́wọ́ síbi kó tó pa alimamu lọ́sẹ̀n ṣíà ló ń tàn yẹn. Kìí tẹ ṣeun tí kìí ṣeun tí mo sọ nù mo nírọ̀ àwọn ṣíà ni ó yóò dà fún ó ti gbọ́n báyìí ó ti change. Mo wá ka ọ̀rọ̀ ọ̀fẹ́ nù àwọn àfa rẹ̀ Azza Abinu Tedra Sierra Alamin Wada. Àfa yẹn ni kúltù nǹkan tèmi rí stáàdì tèmi ó kì fún tèmi nípa ẹni tá à ń pè ní yẹsẹ̀lú fún Muawiya òun ni wípé ó síde ìjọba rẹ̀ bí bàtàlẹ̀ Alimami Lọ́sẹ̀n Alẹ́sàlá òun ló pa Alimami Lọ́sẹ̀n. Ìbéèrè mi àkọ́kọ́ wá ni wípé ṣé àfa Azza Abi ti di ṣí à torí pé òun náà sọ pé ẹni tó pa Alimami Lọ́sẹ̀n òun yẹ sí. Ìbéèrè mi àkọ́kọ́ nìyẹn. A ní ẹgbà wá tí Záábí tó gbára lé yẹn. Ẹgbà wá tó ní Záábí gbára lé tó fi sọ ohun tó sọ yẹn. Nísìn abùkátà sí yóò determine tó bá lo ọ̀rọ̀ Azábí yẹn àbó ò ní lò. Ibo ni ká ti ka ìgbàwọ̀ ọ̀hún? Ibo ni inú tíra wo ká fún wa ka ìgbàwọ̀ ọ̀hún fún wa? Mo ti parí rẹ̀ ka ìgbàwọ̀ ọ̀hún fún wa. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ kò sí wàhálà kò sí pọ́blẹ́mù àáká fún ọ́n sí. Ẹ máa gbọ́ aláìmọ̀. Àwọn ọ̀gá ọ̀rọ̀ Azza Abi yẹn wọlé. Ó náà wà gba ọ̀rọ̀ Azza Abi yẹn wọlé torí pé kò lẹ́ẹ̀rí. Kò sí pọ́blẹ́mù àwọn fẹ́ kun lẹ́ẹ̀rí láti mú tíra Azza Abi yẹn gẹ́gẹ́ náà. Now tẹ bá lọ sínú tíra Azza Abi tẹ bá lọ Sierra Alamin Balabaya Júṣù ẹlẹ́kẹta èyí tí Shaun Hafsa Abunu Yazid Aladromi ó ní kọ́ọ̀lá ọ̀rọ̀ àìtù ìmọ̀ràn ìnà àjọyìn nìta ó náà orí obìnrin kan obìnrin yẹn náà obìnrin tó rẹwà ni yukọ́nù láà rọ́yà orúkọ rẹ̀ ní rọ́yà àdínàtù Yazid ó jẹ́ bí nọ́ọ̀sì mọ́dà Yazid òun ló máa láti kékeré ló ti bẹ̀rẹ̀ sí ní wo Yazid tó wo dàgbà dáadáa arábìnrin yìí yukọ́nù bálàgà tí mi àṣánà ó náà bìrì ẹ dàgbà gan ó ti fẹ́ wọ bíi 100 years. Kọ́ọ̀lá tí olóbìnrin yẹn wá sọ fún wa báyìí wípé dẹ́kọ̀lá rọ́jú ló àlàyé Yazid fún arákùnrin kan wọlé tọ Yazid lọ́jọ́ kan. Fakọ́ọ̀lá ó wá sọ fún Yazid wípé Abshir máa dunú máa yọ̀ máa jó máa yọ̀ kí ló ṣẹlẹ̀ pàpàdà kálẹ̀ kan lọ́wọ́ nínú Lùsẹ́n ọlọ́run ti fọ ọdí ìbò orí lórí Alimami Lọ́sẹ̀n. Wàjí á bí rọ́ọ̀sì kò pẹ́ báyìí dẹ́kọ̀lá tí wọ́n pa sí ilẹ̀ kárìbálà ilẹ̀ kárìbálà wọ́n bá gbé orí ìmọ̀mù lùsẹ̀ wọ́n gbé wọlé wọ́n bá yẹ̀ sídùú ní àfihàn ní ìlú sham. Now kọ́ọ̀lá fàwúdì àfi tọ́sí wọ́n wá gbé orí ìmọ̀mù lùsẹ̀ sínú gbá tàbí nínú kinní kan wọ́n gbé sí wájú yẹ̀sídùú gbọ́n máa wíyá ládùtù láàrin. Àwọn ọmọbìnrin wa ẹ̀tọ́ gba ọ̀rọ̀ yìí wá ta àmọ̀ sí Amsa yẹn wá ní Fakutula ó ní mo wá di rọ́yà tó jẹ́ nọ́ọ̀sì tí mo da yẹ̀sídùú wípé àkọ́rọ̀ à sànà yá òbí kọ̀dídí. Ìjẹ́gbà tí wọ́n gbé orí Yazidu tí wọ́n gbé orí ìmọ̀mù Hussein Ali Salamu tí wọ́n dọ̀ Yazid. Ìjẹ́ Yazidu fi ọ̀pá ọwọ́ rẹ̀ ìjọbi gbá èdè àtẹnu àlè ìmọ̀mù Hussein bí arábìnrin yìí ní bí wọ̀lọ̀ fún òfin ọ̀rọ̀ àbábúra bí ó ṣe gbé orí ìmọ̀mù Hussein ìdẹ́bà ìdè arábìnrin yìí sí Yazidu sì mú ike ọwọ́ rẹ̀ ó sì fi gbá inú àti ète àlè ìmọ̀mù Hussein. Tẹ ìtàn tó kù láyé ìtàn yìí torí tàyẹ̀ pọ̀ gan máa farabalẹ̀ ká lórí prógámù tèmi. Ẹ wá gbọ́ sábà àbá ìwá ní wàyí yà ṣe rí tàbá sọ yìí nípa ẹgbẹ́ yẹn sí ìlú ó fi igi ó fi na ète ìmọ̀mù Hussein Ali Salamu lẹ́gbàá tí ó pa tán kò wí yàtọ̀ ní sinadi sálẹ̀ jẹ́ lẹ́sẹ̀lẹ̀ ìgbà àwọn yóò dìbò ẹ̀yẹ. Mo ti parí ọ̀rọ̀ mi Amadi Yusuf. Sanadu dà nínú ohun tó kà sọ irú àwọn tí wọ́n gbà wá sọ hálù wọn. السلام عليك يا أبا عبد الله وعلى الأرواح التي حلت بفنائك عليك مني سلام الله أبدا ما بقيت وبقي الليل والنهار ولا جعله الله آخر العهد من زيارتك السلام على الحسن.